Chant any Oriki that start with the alphabet. Arúgbó tómi dán, àjọsùn lè mọ̀ lóṣogbo ni, èsúrú ni wọ́n jẹsùn lóṣogbo, àkàrà ni wọ́n jẹsùn níjẹ̀sùn. Dankolo. Dankolo. Kì í bímọ ní èka ṣọ̀dá owó torí igbá ńláńlá ni bàbá wọn fi bowó. Gínígíní laṣọ wọn lóde ìgbà. Rólú owó ọmọ arẹ́. Owó ní jíìbì rí. Ó yá sọ. Going, gone. Gínígíní la. Ibi ó ti lọ. Mi tó wà lè Dubai. Mo dáràn. Èkó àárọ̀ mi sálẹ̀ ẹgbẹ̀lẹ̀gbẹ̀ ọmọ afínjú wọlé wà rìn gbẹ̀ndẹ̀. Exo sínú yóò. Ọlọ́run yọ ẹ́. Pápápá laṣọ wọn lóde. Èpè ló. Fẹ́ bẹ́ẹ̀ ẹ̀yin tẹ̀mí ẹ má jẹ́ kó mú mi. Sàó lọ́tún àfọ̀njá ẹnu dùn tí jẹ́ mọ́ nílé wáyé. Owó ní lókè. What's up, nigga? Ihò kékèké laṣọ bàbá yín lóde. Bébí ihò kékèké yáyí kọ́ ló bẹ̀rẹ̀ ihò ní. Yẹ̀wù ológun. A kì í bímọ nílé ká. Mo sọ yẹ̀wù pé wáyé ń lọ. Ó gbé wáyé wá fún ẹ. Ìpàdà mi lẹ̀ ni mo fẹ́ kún sí ẹ lójú. Kò sí sínú Yorùbá o. Ulẹ̀kẹ̀ ń bẹ nílé àwọn bàbá mi. Ebi tí wọ́n máa bẹ̀ mímí wọlé gidi. Ulẹ̀ṣà náà ní Ùjẹ̀ṣà náà ní Ulẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ obì. Mo fẹ́ jẹ́ káwọn èèyàn gbọ́ nǹkan tí mo fẹ́ lò. Ulẹ̀ṣà náà. Dankolo. Baby, dankolo. Wọ́n ní wọn kàn ṣojú kínní. Ó mọ̀ ọ́n. Mo ti ṣe lè ná. Ilé bíbí. Kò bẹ̀ inú bí mi lọ́wọ́. Fàá lókun ẹ̀sìn ọmọ olókun tó sọ̀yọ́ lérò. Ó yá àtẹ̀kíní. Kò ní mọ̀. Ìbà lárọ̀ wú ni wọ́n wá fáwọn ṣèlú. Mo lè gbà sẹ́ lórí gan ọmọ tí mo lè gbà. Ó yá mi ìṣeré mọ́ báyìí o. Ilé tó ń gbórí sí ọ̀dọ̀ fẹ́ máa wọ. Yínú kó wá. Yé Jésù mi ò kí àwọn òbí ti máa kún. Going, gone.
Baby, come on, G. Do you not remember? G. Esse non. Sari sale sagun. Baby, money, sorry. Momo tagba. Mo tagba o le siwo. Oh, go. Oh, go. Focus. Focus. Bravo B. Focus. Fala, dona. Hey. Fala. Wá sí mi lópin Abẹ́òkúta o, èpẹ́ ṣálópin Èkó o. Bẹ̀rẹ̀. Ìgbélẹ́tà wa. Lẹ́tà kan ní. Ẹ̀gbá mọ́lì ṣàbí ọmọ agbóhùngbà kàlà ẹ̀gbá tó mọ fífi òrò tí ń ṣẹ́tẹ̀ eégún wọn ní. Báyìí ni a parí fídíò sí o nígbà tí Mọ́rákinyọ̀ ti jí. Tọ́ èmi ni mo win ni o. Bẹ́ẹ̀ ni.